Oníbodè Apòmù, ìlọ́yà Oníbodè Apòmù, ìlọ́yà Oníbodè Apòmù. Èyí ni ìpèdè tí ó ti di tọ́rọ́ fọ́n kálé lẹ́nu gbogbo àwọn ènìyàn lọ́tún lósì níwá lẹ́yìn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé tí ọmọ Yorùbá àtàwọn tó gbọ́ èdè Yorùbá wà tí wọ́n ti ń ṣàmúlò rẹ̀. Àmọ́ kí nìkan tó bí ìpèdè yìí? Àlàyé rẹ̀ ni mo mú wá, ń sì ṣàlàyé rẹ̀ ń wúṣu dé sàlẹ̀ kòkò fún yín jáde lónìí, a sì wúṣu débi ẹ̀gùn. Kí ni ọ̀rọ̀ yìí? Ni pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níjọ́ ọjọ́ ọ̀hún. Àwé kan tí à ń pè ní Oníbodè Apòmù, gbà ló máa pòmù nítòsí Ìkirè tàbí nínú Ìkirè, wọ́n ti wọra wọn. Kí ni tó ṣẹlẹ̀? Ọkùnrin yìí ó ní ifá kan, ìyẹn ifá kan tí ohun tí àwọn èèyàn lò tí wọ́n fi máa ń dáfá láyé àtijọ́. Oríṣiríṣi ikín wà, ọ̀pẹ̀lẹ̀ wà, àmọ́ ikín yìí à ń pè ní ifá. Ikín yìí mú tójú ti mú tí àparò rína. Kí wá ló ṣẹlẹ̀? Àwọn èèyàn sọ wọ́n ti rídìí agbára rẹ̀ pé ikín yìí ló máa ń lò láti lè fi ṣẹ́gun, jagun ṣẹ́gun. Wọ́n bá kó ikín náà ní orí. Ǹjẹ́ ta ló kó kin mi? Ta ló kó kin mi? Nígbà tí ò ti rí kin, ìyàwó rẹ̀ tó jẹ́ aláfẹ̀yìntì rẹ̀ tó ṣe pé òun ló tún jẹ́ bíi ọ̀gbàgbà tí gba aláìlára rẹ̀ ló bá tún wá ìyàwó rẹ̀ tì ní ò tún rí ìyàwó. Ǹjẹ́ kí wá nígbà tí ò ti sí ikin tí ó fi da ifá tí ó fi wá ibi tí ìyàwó rẹ̀ wà? Tá a bá ràdán àáfò bẹ̀ṣẹ̀ bọ làwọn àgbà wí. Ó mú ọ̀pẹ̀lẹ̀, ìyẹn èso kan ni à ń pè ní ọ̀pẹ̀lẹ̀ nínú igbó, ó lójú ó lódì. Ọ̀pẹ̀lẹ̀ yìí náà rọ́pò fá, tá a bá fẹ́ tá a bá rí kin fá a lè fọ̀pẹ̀lẹ̀ dáfá. Ǹjẹ́ ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ náà láti fi wá ìyàwó rẹ̀, níbi tí ó ti gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, lajá bá ki ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, lajá ń gbé ọ̀pẹ̀lẹ̀ sá lọ. Ó bẹ̀rẹ̀ sí ní lé ajá kìtìkàtà, ó gòkè ó gun kégélé, kò rájá mú. Ọ̀kan tí ó wò láti súnmọ́ ajá kó fún un níbi àkámọ́ tájà ò ti ní lọ mọ́, kànga ló wà ńbẹ̀. Lajá náà bá bẹ́ sí kànga tọ̀pẹ̀lẹ̀. Ara rọ Oníbodè, ìyẹn Apòmù. Kí wá ló ṣẹlẹ̀? Nígbà tí ọ̀rọ̀ ti dórí ọ̀pẹ tọrọ ọ̀pìn, okùn bàtà ti já, ọ̀rọ̀ dìkalẹ̀. Ó ní ẹ jẹ́ n padà sínú ilé. Nígbà tó ṣe pé ajá tí mo tún lé lọ tó ti gbọ́ pẹ̀lẹ́, ó ti kó sínú sí ìwà wọ kànga tí ní. Ilé tí yóò padà sí, inú ilé bá tún gbiná. Ó wá ní hàhà, irú àjálẹ̀ burúkú wo leléyìí? Ní ìpèdè yìí fi jáde lẹ́nu rẹ̀ pé ó dáa, bí ìlà ò bá gbé ni a sì máa gbé lálà. Ní pé bí ìlú ò bá gbé mi, má sì fi ìlú ilẹ̀ máa mọ́ lọ. Ló fi ní ó dáa o, ìlọ́yà Oníbodè Apòmù. La bá to àtòpọ̀ rẹ̀ mọ́ra wọn pé ìlọ́yà Oníbodè Apòmù, àkó onífá, àgbà aláya ọ̀pẹ̀lẹ̀ tó tún fẹ́ fi tọ̀sẹ̀ rẹ̀ ajá gbé. Ó lé ajá títí ajá kó sí kànga. Ó ní ẹ jẹ́ n padà lé. Ilé tí yóò tún padà sí, ilé bá gbiná. Ó ní ìlọ́yà Oníbodè Apòmù, irú àjálù burúkú wo lèyí ń ṣe? Ẹni pé Ọlọ́run má jẹ́ ká rógun àjálù. Nígbà tí ọ̀rọ̀ bá dé ìkóríta kò yé ni mọ́ ni a máa ń sábà lo ìpèdè yìí. Bí ó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nù wa la fi bẹ́ẹ̀ mọ ohun tó pilẹ̀ rẹ̀. Lónìí mo mọ̀ pé ẹ ti rí ẹ̀kọ́ kankan tàbí òmíràn ní ojú òpó Jagunmólódé. Má ṣe jàǹfààní rẹ̀ lásán, pín káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọba mi òkè yóò dá ọ̀pọ̀lọpọ̀ oore bọ̀ yín náà. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dìgbà kan náà.